ìyá wa akúmọ̀ pẹ̀lú ìṣẹ̀lẹ̀ yìí ni mo bá rí ẹ̀gbọ́n ẹ̀dá kan. Ẹni tí Ọlọ́run jọ ọ̀dà fún mi látọ̀run. Kábíyèsí ọlọ́tọ̀dá mi ayé, kábíyèsí ọlọ́tọ̀dá mi ayé. Moondew TV, showcasing African entertainment. Moondew TV, showcasing African entertainment. Agaba, kí wá ń kọ́. A dúpẹ́ fún àwọn ìránṣẹ́ yìí tí ẹ yàn wọ́n ṣe wọ́n ní òkú. Ọlọ́run gbọ́ ọpẹ́ wọn. Ọlọ́run gbọ́ ọpẹ́ wọn. Ní wákàtí ọ̀pọ̀ ni mo gbàdúrà fún yín lórúkọ Jésù kọ́ra fún gbàdúrà fún yín. Lórúkọ Jésù kì í ṣe ìpínlẹ̀ ní àṣírí fún yín. Lórúkọ Jésù nínú ẹnu iṣẹ́ yìí lórúkọ Jésù. Àwọn tí a ń kó ọmọ wọn. Udembo ti ní ọwọ́ mọ́sí lọ Udembo ti. Ẹ wá dànù. Go, you want to go. Kọjá. Go. Àwọn kí. Àtọ̀rọ̀ pa obìnrin lẹ́ẹ̀kan sí. Ẹ̀gbọ́n tó wá ti pásítọ̀ kẹ́ máa bọ̀. Bọ̀. Silence. Bọ̀ ju ilẹ̀. Action. Ọmọ rẹ̀ tí Arsenal fẹ́ràn sí. Rọ̀rọ̀ àmàpálí ìjẹ́. Can we shoot? I don't think gbà fọ́mọ lẹ́tí gbà fọ́mọ yìí. Nígbà tí wọ́n tún ní kọ́ mọ́ máa mówó wá. Mo jẹ. Máa sọ ní ti fún mi jọ. Ẹ ti gbàgbé àfọmọ tẹ lórí àkànkè. Wọ́n á ní kó mówó wá. Ó ti tẹ̀gbẹ́ sí kékeré. Ṣé o ṣòkòrò láàrin ìṣá? Ẹgbẹ́ mi ni ẹ fún ní ọbẹ̀ ń gbé lọ́ba ẹ̀rẹ̀ wà lẹ́yìn. Máa bá ilé sẹ̀. Àìsàn ọ̀sẹ̀ mọ̀ kí ni ìtàn. Ọmọ kí ni ìtàn mi ló kàn. Steady, Araba steady. Araba, tight me. From top. Ready? Swim it. Thank you. Bó ṣe nà tó fi wá fojú ẹ̀ hàn, ọ̀yẹ́ kẹ́mi náà kọ̀ wá. Thank you. Ọ̀rọ̀ kò ní ẹ̀dá. Gbọ́dọ̀ ọba mi ṣe gbogbo ẹ̀ sílá, oníṣẹ́sì, onírárá. Action! Action!
Pick up. Action. Tọ́ba ti dé rẹ̀ ní kẹ́sì káwọn tó. Okay, go, roll. Wait for Amani Kosi. Amani, yes. Sẹ́ẹ̀rì ìwé mi. Amani Kosi. Ẹ máa sún sẹ́yìn báyìí. Àbí ẹ lóyún ni ọ. Wẹ́rẹ́ mọ lélẹ́yìn. Ẹ wò lọ báyìí. Ẹ kákàjọ dọ́gba bọ̀dá rẹ̀. Ó kọ̀ sí pátá lọ́wọ́ bọ́ọ̀sì mọ̀ pé wẹ́rẹ́ nínú wẹ́rẹ́ gidi ẹ̀yà pọ̀tà. Ọ̀nà ẹ̀bọ̀dé. Wọ́n gbogbo yàrá òun wá pè é. Dáàdì yà. Moondew TV, showcasing African entertainment. Moondew TV, showcasing African entertainment.